wọ́n gbọ́ àṣẹ òrìṣà lẹ́nu mi. Bí mo dúró tí mo wúre, bí mo bẹ̀rẹ̀ tí mo wúre, bí mo kúnlẹ̀ tí mo wúre, bí mo jókòó tí mo wúre. Ìyá tí mo sùn orí ti gbà, àdélé rẹ̀, àrìnà kórè, àkòyà ibi àrùn ìlàjẹ́ bẹ̀rẹ̀ sùn dárẹ́kì. Èmi ni Ọbalówù Ọmọ́táyọ̀ Jagun, Ọbarìṣà HSH, Ọbarìṣà ìpínlẹ̀ Kwara. Lẹ́nìí arígbélé ìjọsìn bẹ́ẹ̀ ṣe ń jọ́sìn ní ẹ̀yìn oníṣẹ̀ṣe. Arígbé àwọn mùsùlùmí sì máa ń gbé kùránì lọ́wọ́, táwọn kìrìsìtẹ́nì sì máa ń gbé bíbélì lọ́wọ́ nílé ìjọsìn, lẹ́yìn náà ń gbé ìwé yín lọ́wọ́ lónìí. Táwọn gba ìwé tí wá. Ẹni tó gba ìwé wá fún àwa òun ni wọ́n ń pè ní bàbá àgbọn mèrègún Ọ̀rúnmìlà àtórí ẹni tí ò sún àṣẹ. Òun ló gba ìwé tiwa wá fún wa. Báwo ṣe gbà? Àwọn kan ń sọ pé àwòkọ́ṣe ni wọ́n ń wò wá, làwọn ẹlẹ́sìn méjèèjì ń wò wá. Bẹ́ẹ̀ náà ló rí, nítorí pé Ọ̀rúnmìlà ó bá àwọn òjíṣẹ́ kan láyé Olódùmarè ti kọ́kọ́ rán wá kó tó wá jíṣẹ́ fún wa. Àwọn òjíṣẹ́ tó bá láyé yìí, gbogbo àwọn babaláwo oríṣiríṣi ló wà tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n bí wọ́n ṣe ń kí ifá, bí wọ́n ṣe ń dá ifá ń gbà yẹn, ó yàtọ̀ sí bí wọ́n ṣe ń dá ní ìsìn láyé Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà ló wá ṣètò rẹ̀ pé nítorí Olódùmarè sọ ni pé tẹ́ ẹ bá dá kan ẹ tẹ èjì kalẹ̀, tẹ́ ẹ bá dá èjì ẹ tẹ ẹyọ kan kalẹ̀. Ṣùgbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n bá ti bu ikin dá báyìí, tí wọ́n bá jẹ pé méjì ló bá ṣẹ́kù, méjì náà náà tẹ̀ kalẹ̀. Tó bá yẹ pé ẹyọ kan ló ṣẹ́kù, ẹyọ kan náà náà tẹ̀ kalẹ̀. Ọ̀rúnmìlà ló wá ní kò rí bẹ́ẹ̀ o, wọ́n wá change ẹ̀. So ó túmọ̀ sí pé Ọ̀rúnmìlà bá àwọn kan láyé tẹ́lẹ̀. Ọ̀rúnmìlà ló Olódùmarè wá fi ìwé ìjọsìn tá à ń fi jíṣẹ́ lónìí, Olódùmarè fi rán sí wa. Ǹjẹ́ wá lè sọ kí ni ìyàtọ̀ àti ìjọra tó wà nínú ìwé mímọ́ ti ẹ̀yin oníṣẹ̀ṣe àti ti àwọn mùsùlùmí tó jẹ́ àlùkùránì àti ti bíbélì àwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì? Ǹjẹ́ ìyàtọ̀ ó wà àbí ìjọra ó wà nínú àwọn ìwé mẹ́tẹ̀ẹ̀ta yìí? Èmi ò mọ bíbélì tó nǹkan dáadáa, n sì ké kùránì tó bẹ́ẹ̀, n mọ̀ tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwàásù àbí wàásì tí àwọn àfáà máa ń ṣe, tàbí ìwàásù tí àwọn kírísítẹ́nì náà máa ń ṣe, a rí i pé bẹ̀rù Ọlọ́run ó wà nínú bíbélì, bẹ̀rù Ọlọ́run ó wà nínú kùránì. Ṣùgbọ́n ìbẹ̀rù Ọlọ́run yìí àwa ti ní láti lẹ̀ tẹ́lẹ̀ tí a fi máa ń bọ́ àwọn ọmọ, táwọn bàbá wa fi kọ́ àwa tá a kírun, tá a lọ ṣọ́ọ̀ṣì, tá a sì kankan rí. Àwọn bàbá wa náà jó yé wa pé ìbẹ̀rù Ọlọ́run ó ṣe kókó. Ó túmọ̀ sí pé àwọn bàbá wa wọ́n jẹ́ kí a mọ Ọlọ́run láti pìlẹ̀, kì í ṣe pé kùránì ló gbé wa, kì í ṣe mùsùlùmí, kì í ṣe Jésù ló gbé ìmọ̀ Ọlọ́run wá fún wa. Àwa mọ Olódùmarè, ọba akọ́dá, ọba àṣẹ̀dá, àmọ́. Kí wá ní ìmọ̀ràn yín fún àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe? Ìmọ̀ràn mi fún gbogbo ènìyàn tó wà ní orílẹ̀ ayé, kì í ṣe ẹlẹ́sìn ìṣẹ̀ṣe nìkan ni mo ní ìmọ̀ràn fún. Ìmọ̀ràn mi fún gbogbo wa ni pé ìka tó bá tọ́ sí imú, ẹ jẹ́ ká fi rin mú. Ẹni tó bá tọ́ ká gbé ọlá fún, ẹ jẹ́ á gbọ́lá fún un. Ọ̀rúnmìlà ìlú Olódùmarè kó gbogbo ayé lé lọ́wọ́. Báwọn kírísítẹ́nì ó bá sọ, wọ́n ní Jésù. Báwọn mùsùlùmí ó bá sọ, wọ́n lá ànábì. Ṣùgbọ́n ìgbàgbọ́ tiwa ni pé Ọ̀rúnmìlà ẹlẹ́rìí ìpín àtórí ẹni tí ò sún àṣẹ, kódà tó máa báyàn tún tó bá ti bàjẹ́ sí i. Olódùmarè Ọ̀rúnmìlà kó jẹ́ kí ó yé kálukú kó tètè padà sílé. Ilé tí a wà yìí náà nílé gbogbo wa. Nǹkan tí à ń sọ ni pé Ọ̀rúnmìlà bá àgbọn mèrègún, òun gan kì í ṣe Elédùmarè, òjíṣẹ́ Ọlọ́run náà ni òun náà jẹ́. Bẹ́ẹ̀ ni, òjíṣẹ́ Olódùmarè ni, ìránṣẹ́ Olódùmarè ni, ẹni tó Olódùmarè kẹ́ tó ṣàyẹ
bí àwọn àfáà tí wọ́n sọ pé ó kàyẹ ẹni tó Olódùmarè kàyẹ láàrin gbogbo irúnmọlẹ̀ ni nínú gbogbo àwọn òjíṣẹ́ tó Olódùmarè rán pátápátá Ọ̀rúnmìlà yàtọ̀ gidigidi. bó ẹ bá fẹ́ mọ̀tàn Ṣàngó Ọ̀rúnmìlà ni ó sọ, tẹ́ bá fẹ́ mọ̀tàn eégún Ọ̀rúnmìlà ni ó sọ, tẹ́ bá fẹ́ mọ̀tàn anything tẹ́ bá fẹ́ mọ̀ Ọ̀rúnmìlà ni ó sọ, tẹ́ bá fẹ́ mọ̀tàn Ọ̀ṣàlá Ọ̀rúnmìlà ni ó sọ. Olódùmarè fún ní ọgbọ́n àti òye ni wọ́n ṣe ń pè ní bàbá àfi kékeré sọgbọ́n. ọ̀mọ̀ràn tí mo rí olómèrè kéré olémèrè má bàa ṣe fọ́. orúkọ tèmi ni Ọbalówù Ọmọ́táyọ̀ Ọbàrìṣà ìpínlẹ̀ Kwara, HSH Ọbàrìṣà ìpínlẹ̀ Kwara. Àwòlá bímọ bímọ. Àwòlá bímọ bímọ. Àwòlá kọ́lé akọ́lé. Àwòlá kọ́lé akọ́lé. Àwòlá nèrè gbogbo anèrè gbogbo. Àwòlá nílé tótó anílé tótó. Àkéké sọkíṣà. Àkéké sọkíṣà. Ẹnu awo nípa. Ẹnu awo nípa. Ẹnu awo láṣẹ. Ẹnu awo láṣẹ. Àṣẹ òrìṣà lẹ́nu mi ò. Àṣẹ òrìṣà lẹ́nu mi. Èyí abámọ̀mọ̀ wí ó lẹ́nu mọ̀lẹ́ ó kà. Wọ́n á gbá o àṣẹ òrìṣà lẹ́nu mi. Bí mo dúró tí mo wúre, bí mo bẹ̀rẹ̀ tí mo wúre, bí mo kúnlẹ̀ tí mo wúre, bí mo dògbò tí mo wúre. Ìrètí kò sùn orí ti pa, àdélé rẹ̀, àrìnà kò rẹ̀, àkòyà ibi Ọ̀rúnmìlà yóò bá èsùn dárẹ́kì.